وتبدي الندى تزيل العذاب وتبدي الندى الذي يريد أن يكون مركز لقد جاوز المنكرون المدى àwọn tó kórìíra sí àdámà àti ṣe sí àdámà wọ́n ti ṣiṣẹ́ débi kí wọ́n ti kọjá ìjọ ẹ̀wọ̀n òṣìṣẹ́ ìkórìíra dé o àwọn tá a jọmọ sí àdámà gbogbo náà yóò tábà gbàgbọ́ sí àdámà fàákàlì àdù fàákàlì dà fàákàlì àdù fàákàlì dà gbogbo àtà jọmọ sí àdámà fàákàlì àdù gbogbo tá a bá ní káfíjà ogun ní káfà wò sí ní bàjẹ́ tá a bá ń jọ ọmọ sí Ádámù lóòótọ́ wàá kàlùfídà àsìkò tó bá yìí nísìn Markaz fún díkà lórí ìdíkà ló ń pariwo wàá kàlùdì àádó wàá kàlùdì àádó wàá kàlùdì àádó wàá kàlùdì àádó. ìgbàdá àmà pé Markaz fún díkà lórí ìdíkà ló ń wí lóòótọ́ lọ́dọ̀kan rẹ̀ ni o á kàlùfídà aláṣùwẹ̀ àsìkò tó yẹ kọ́ táàmà pé lóòótọ́ ní ìfìdíkà lórí tó ń wí lóòótọ́ ní àsìkò yìí ni bani ní Markaz gbogbo ẹ̀wọ̀n Markaz gbogbo ọ̀nà yóò tó bá gbàjọ Markaz wá dàtú dámì yìí kún àti fàríyí àti àsìlí káṣọ ìṣẹ́ra lọ́kàn kájọjọ́ kan tó sí ìlú ilé àṣà pàtólókè nàdà tó sí ìlú ilé àṣà وتبدي الندى تزيل العذاب وتبدي الندى تزيل العذاب وتبكي الندى فهو أكبر شيخ آدم قيران مما يرى مما نوعي وانا gbogbo náà ni agbọ́dọ̀ jọ láàbẹ́jọ́ máa ọmọ àjọ máa kéwù wá dátù dámú àwọn Markaz yìí iṣẹ́ méjì ni ó ṣe tó sí ìlú àzáàbà wọ́n tó búdí nádà tó sí ìlú àzáàbà wọ́n tó búdí nádà tó sí ìlú àzáàbà wọ́n tó búdí nádà. ẹni tó rẹ̀ fi àjẹ́lì kọ̀ọ̀kan wa ládùúgbò rẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ṣe Markaz ìkójọ wa yóò ní fọláyé ẹnìkan fẹ́ tákù ẹnìkan láàrin wa nísìn yọ́ mọ̀ ẹ̀rọ ti fẹ́ à níbi tí àwọn olóyin bẹ tó ń bá ti tákù ẹlẹ́yìn bàbá olóyin sọ̀rọ̀ ọmọ rẹ̀ mọ̀ ní tó ń bá ti tákù ẹlẹ́yìn báyìí àwọn amòbí Markaz àtúwọ́ sọ̀rọ̀ tó ń bá ti tákù ẹlẹ́yìn báyìí àfáàkà máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ àfáàkà àti aláṣẹ sọ̀rọ̀ àfáàkà àti Markaz sọ̀rọ̀ àfáàkà àbúrámánì gbàgẹ̀rẹ̀ sọ̀rọ̀ ẹ̀rọ ọgbọ̀n náà kò ní tọ́ wa ó ti máa gbogbo ń bẹ láàrin wa tó sí ìlú ilé àzá wà tó lè nàdá tó sí ìlú ilé àzá wà tó lè nàdá. ọ̀pọ̀ tó bí kẹ́nìkan fẹ́ tápù ẹ̀nìkan ní tẹ́mi náà sì ń bẹ ojú ọmọ kún kankan torí ọ̀rọ̀ ọmọ ìlú kọ́ ọ̀rọ̀ Markaz lè ní ọ̀rọ̀ àjọjọ́ ọmọ ìyọkọ́ ọ̀rọ̀ àjọ ọmọ Markaz láàrin yìí ọ̀rọ̀ ọmọ àjọmọ̀ olùkọ́ ọ̀rọ̀ Markaz lè tàn náà ó sì wúwo lẹ́nu wa ẹni tó bá kún ìṣọ́mọ níbi àdáhùn tó kó ní wáyé kù sí ìlú ìlú àṣà ẹ̀kẹ́jì tòbùdí nàdá gbogbo àtàjò kó sùkùn kan tó ti rí bó ti fẹ́ rí tán kò sí bàbá àtúntò pọ̀ ìrísí wọ́n ní àwọn nǹkan tí gbogbo wà yóò ní tí gbogbo ò lè bínú ní a lè bínú dàgbà bá ṣe wá tòkọ́ yìí àwọn kan bẹ láàrin wa wàláì personality tí wọ́n ọjà wo wàláì àwọn kan bẹ láàrin wa wàláì ìfọ́nbíláì ibi tó máa yàn dé bó ṣe dùn mọ́nu àkásí bẹ láàrin wa wàláì ìtàndà àwọn atọ́lọ́wọ̀n dàrú ní tí ó fa aláǹfààní kárí ọrẹ gbà lọ́dọ̀ ẹni tó ní ìtawò ní láàrin gbogbo wa yìí ní kájọ ṣẹ̀kọ́ wá dàtú dámú ìwà bá nílì Markaz wá dàtú dámú ìkọ́ tòṣèlú ní àṣà àbá wà tó wọlé
làkàdújà wà sálímù kírú náà nìmọ̀dá àwọn ti hẹ́ ti ṣe àdámà débi wọ́n hẹ́ ti ara wọn dé pé tí wọ́n rò pé àwọn hẹ́ ti ṣe àdámà kọjá àbítọ́ yẹn wọ́n hẹ́ ti ṣe àdámà dé àwọn tájọ́ ọmọ kéwú àdámà gba ọmọ kéwú ọjọ́ àdámà ìtàkù lòdì wákà lè jìyà méjì ó pé ìráyè ò sí o èmi náà ní tí mo ṣe ní ìrètí tí mo pàtì o tọ́mọ̀tì kọ́mítì ní Markaz yá fàákàlì jihad ẹjá mọ̀ gbèsè kan àgbẹ̀ fàákàlì jihad fàákàlì fìdá agbọ́dọ̀ fẹ̀mí alẹ́